le marbu. Ala mati reti de. Uta bo le marbu. Akan ewa, ewa dolomo. Odo uja bole maru, olomo ti reti gbe.
lekeji heru jajalu akoko are oba sagbaye obe gbe agbaye aloga o gbani alale o gbogbo amo akoko eku odo ati gbogbo megbe oni sese sembaye papo ni ti le toko amo don soju wa la se eleduwa oba to da wa saye odo uja o abole maru awo mo ye o odo uja o abole maru wa fun wa ni re gogo odo uja o wa ni re gogo.